kò ní sí àwọn ọmọ ọba gbogbo baálẹ̀ tó wà lápẹ̀rẹ̀ lọ́jọ́ tòní kábíyèsí ní akínyé o gbogbo ẹ̀yọ́ ọlọ́gbọ̀sú gbogbo ẹ̀yọ́ ọmọbìnrin kábíyèsí ní akínyé o gbogbo yín ẹ̀mí táwọn náà o. Gbogbo ẹ̀yin òṣùwà ẹ̀yin lọ́balọ́ba tẹ́ sì kù níbi tẹ́ẹ̀ tí ìlọ́lé ẹ̀yin Ọ̀yọ́ Mẹ́sì gbogbo àwọn oníṣẹ̀ṣe lẹ́gbẹ́lẹ́gbẹ́ lọ́gbàlọ́gbà gbogbo ẹ̀yin obìnrin wa láti Àkẹ̀sán àti gbogbo bí tẹ́ ti ń tajà lọ́yẹ̀ àwọn olóúnjẹ àwọn tó wà ní ọjà Àkẹ̀sán ọjà Adégúnlẹ̀ ọjà Ìfẹ́lódùn kábíyèsí kú bàbá yèyé mo kí ìrẹ́pọ̀ ní gbogbo ọjà tí ẹ wá pọ̀ wá lé tó jẹ́ pé àkàní gbogbo bí kí ìtẹ́ gbé tajà tẹ́tí gbé bí sí látàárọ̀ ìfẹ́ tẹ̀lé sí pé àgbọ́nlé àrọ́padà dáadáa rẹ̀ fún yín Ọ̀yọ́ wa kò ní bàjẹ́ àwọn tá a wà ní àní bàjẹ́ gíga là ń bókè gíga là ń bọ́jọ́ ọlọ́mọ tó wá ṣe nínú ìlú náà ọlọ́run sì fún wa ní èrè ọjà jẹ mo dúpẹ́ púpọ̀ ètò jẹ́ ká péjú sí sílẹ̀ ní pé ọdún tá a wà ń bẹ̀ yìí lọ́dún júbílì kí ni júbílì tí wọ́n bá délé àlééfà tó dórí àlééfà tó sì ṣe 50 ọdún bẹ́ẹ̀ ó ṣe júbílì nìyẹn lóòótọ́ a ti ṣe ọjọ́ bí yìí àṣelẹ́kọ̀ọ́ àṣelọ́yọ̀ọ́ àṣebàdàn ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn tó fẹ́ràn wa wọ́n tún gbé ọ̀pọ̀lọpọ̀ ètò jáde pé à ń fẹ́ ṣe ọdún yìí kí Aláàfin mọ̀ pé òun jẹ́ lórí ọba ó jẹ́ni tí Ọlọ́run fẹ́ràn àwọn náà sì fẹ́ ní ìyọ́nú Ọlọ́run wọ́n kọrin fún wa wọ́n ṣe rẹ́kọ̀dì fún wa a sì dúpẹ́ èyí tá a ṣe lẹ́nìí àná kọ́bọ̀ tí wá ń bẹ̀ oúnjẹ tá a jẹ ni ọtí tá a mú ni ní ìfikọ́bọ̀ lẹ̀ wọ́n ní àwọn ò ní fi gba kọ́bọ̀ lọ́ọ̀bẹ. àwọn tí kàn tí trọ́fì tá a ń pè wọ́n ní international brewery tí a kalẹ̀ sílùú Iléṣà bàbá tó dá iléeṣẹ́ yìí lẹ̀ àti iléeṣẹ́ mi ṣe fọmọ́lẹ̀ ó jẹ́ni tó fẹ́ràn mi nígbà tó wà ní ayé àtàwọn ọmọ rẹ̀ àtọmọ ọmọ rẹ̀ àtàwọn tó bá a ṣiṣẹ́ wọ́n wò pé bí àwọn ò tiẹ̀ lọ́wọ́ nù bàtí Aláàfin ṣe ọdún tó kọjá wọ́n fi tó ṣẹlẹ̀. Israẹlẹ̀ ìfún àmójúbà ìbẹ̀. tó ìtòsí àwọn ló ṣe gbogbo ètò yìí láti ọ̀gá lẹ́kọ̀ọ́ ọ̀gá iléeṣẹ́ yìí
Tètè àwọn lọ́gàá gbogbo ìlú tí wọ́n ti pọ̀ tì. Ló kọ lẹ́tàn. Kí wọ́n tó ṣe ohun abàmì. Kábíyèsí, ó máa wà wọn tó jẹ́ pé níjọ́ kẹfẹ̀dínlógún oṣù yìí o tó jọjúmọ̀. Àwọn fẹ́ pọ́n nílé o. A sì kẹfẹ́ fàyẹ́lẹ́ fáwọn. Tẹ jókòó tí àwọn. Tẹ ṣe fàájì pàdé àwọn. Jímọ̀ ẹ múmu táwọn èrò tó jọjẹ àwọn làwọn máa ṣe. A sì máa gbé ọtí wá. Ìtẹ́ kálukú bá lè mú àwọn làwọn ṣe. Bẹ́ẹ̀ bàbá ṣe lú ẹ̀yin náà gẹ́ wọn láwọn wà. Mo wá fún aláǹfààní pé nígbà fẹ́ ṣe fún èyí yóò nà yín lówó ní kò sí tó dáwọn àwọn láti ṣe ni. Àwọn ló jókòó ló dúró ní apá àkómi báyìí. Ẹ lè ṣe wọlé pẹ̀lú ògbó Ọlọ́run. Tí n bá ti fún àwọn ládùúà tí n ṣàdúrà fáwọn. Ètò tí n bá fẹ́ àwọn ó ṣe fún mi. Mo já fáwọn nílẹ̀ Yorùbá. Àwọn náà fẹ́ fi hàn aráyé pé tí bàbá bá ṣe bí bàbá fọmọ àwọn ọmọ náà wọ́n á máa pọ́n lẹ́nu. Àwọn sì ìyọ̀ǹda ọ̀gá àwọn àgbààgbà wọn. Kì í máa fi tọrọ sísì kankan lé rárá. Mo ń jẹ ní kankan ní tábẹ̀ mi. Bá fi sọ fún gbogbo àwọn tó náà ní àtẹ̀yẹ́fẹ́ wà lọ́yọ̀ọ́ pé àwọn ilé iṣẹ́ tí ń pa ìtrọ́fì o. Mo fẹ́ dábìrà o. Kékulé gbogbo fòtòdò. Kẹwàá pọ́n wálé. Inú mi sì dùn pé ẹ ṣe bẹ́ẹ̀ gbogbo ẹ̀yin Ọ̀yọ́ ẹ dúró. Àwọn ni o, àwọn ọmọ alágbàdìgbà. Àwọn afọlágbà pé iṣẹ́ wọn ò ní jóná o, kò ní dàrú o. Àwọn gan-an náà ṣe ọmọlúwàbí ni wọn. Etí gbogbo wa fi wà mílíọ̀nù nínú. A ti parí apá kan ajẹ amú ọwọ́ àkùkà máa jó. Àwa ní jíjó ìbànújẹ́. Gbogbo àwa táwa mílíọ̀nù nígbà tá a máa fi ṣetán tá a máa lọ sí ibùgbé wa. Ní ìrọwọ́rọsẹ̀ lọ́wọ́ bá ti ṣe gbogbo nǹkan tá à ń ṣe. Ó jọ mí lójú, ó yà mí lẹ́nu, inú mi sì dùn. Kọ́bọ̀ ilẹ̀ o, wọn sì gba kọ́bọ̀ lọ́dọ̀ ẹnikẹ́ni ní tiwa. Owó tí wọ́n fún ẹni tí ó dára lára wa yá lẹ́yìn wọ́n ti fà fún. Ohun tá a kàn fẹ́ ṣe ni pé ààbọ̀ wá délé ikú bá a bá rí orí tútù. Olórí ọba Yorùbá káfàtà. Pera, kálukú wa bá ẹwà tó. Ọjà tí ń tà wọ́n máa ta àtàjèrè. Gbogbo èyí tẹ́ wá darapọ̀ mọ́ wa. Ẹ ti dolórí lélẹ́nì. Torí kan bá sùn àwọn aràgbà orí lákàn ní ló sùn lọ́rọ̀ yọ. Ọrọ̀ ẹ̀rú ọrọ̀ ọmọ.
mo dúpẹ́ gbogbo ẹ̀yin ará Ọ̀yọ́ ọmọ Ọ̀yọ́ ẹ̀ra mẹ́wàá lọ lé lẹ bá délé ẹ̀kọ́ pàmò ọmọ ẹ̀yọ́ lọ́kọ̀ọ̀kan. Ṣẹ́gbọ́. Àwa náà ẹ máa fi ní ẹni pọ̀. A máa jó, a máa yọ̀. Ọlọ́run ó máa ṣe ìdùnnú fún gbogbo wa. Táàfin rántí èyí pé ìgbà kan wà táwọn trọ́fì international building ni wọ́n á kan láàfin lé. Eléyìí làkọ́kọ́ tí máa rí bẹ́ẹ̀ táwọn tí ń ṣe ilé okòwò tí ó sọ pé bàbá jókòó bàbá dáadáa ní ìgbà rẹ̀ sì tù àwọn lára. Àwọn wọ̀nyí wọ́n ní sánpò wọn ní fọ́ lójú wọn ní létí. Àwọn bàbá wọn àti àwọn àtòbìnrin wọn àtọ̀wọ́n ó dèrè wọn Ọlọ́run sì sọ ọ́ lọ́mọ lálùbáríkà.